Lizzy Anjorin àti Òṣòdì Òkè gbéná wojú ara wọn. Ìjọba Lande wọ́ Ṣẹ́gun Ògúngbè tuurutu lórí ohun tó ṣe fún. Ẹ jókòó, ẹ gbọ́ròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ìjà Lizzy Anjorin àtàwọn òṣèré ẹgbẹ́ rẹ̀ mà ti ń lékè ńkà. Bẹ́ẹ̀ kúkú ti mọ̀ pé Lizzy Anjorin àti Ìyábọ̀ Òjó níjà ọjọ́ pípẹ́ tó ti ń lọ láàrin wọn. Ní báyìí ìjà náà kò kí ń ṣe Ìyábọ̀ Òjó nìkan ni Lizzy ń bájà o. Ó tútù ta bá Rónkẹ́ Òṣòdì Òkè. Láìpẹ́ yìí ni Lizzy ṣe fọ́nrán kan níbi tó sọ pé nígbà kan wà tí Rónkẹ́ Òṣòdì Òkè bímọ sílùú òyìnbó tóun bá tọ́jú ọmọ tí ẹnìkan fẹ́ pé òun ṣeré tóun sì wá sọ fún ẹni náà pé Rónkẹ́ Òṣòdì Òkè náà wà ní ìlú náà. Ṣùgbọ́n tí Lọlá Fádùyì sọ pé òun ò lówó láti pe Rónkẹ́ tóun Lizzy sì sọ fún pé kó pín owó tó fẹ́ fún òun kó pín sí méjì kó lè rí Rónkẹ́ Òṣòdì Òkè pè. Nígbà tí àwọn pàdé ní Lọlá bá sọ fún Rónkẹ́ pé kó sọ ohun tó sọ lẹ́yìn òun níwájú òun ṣùgbọ́n níṣe ni Rónkẹ́ Òṣòdì Òkè ò lè sọ̀rọ̀. Lizzy sọ pé tóun bá parọ́ kí wọ́n béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ọlọ́rọ̀. Ṣùgbọ́n ní báyìí ẹ̀rí ti jáde síta sí Lọlá Fádùyì sọ pé kò sí òótọ́ ọ̀rọ̀ nínú ọ̀rọ̀ tí Lizzy sọ àti wípé Lizzy àti Rónkẹ́ wọn ò sún mọ́ ara wọn débi pé wọ́n máa bá Rónkẹ́ tọ́ ọmọ. Ọ̀rọ̀ yìí àti ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ lọ́mọbìnrin yìí sọ láti kojú ọ̀rọ̀ tí Lizzy sọ. Lọlá sọ pé nígbà tí Lizzy Anjorin kọ́kọ́ sọ̀rọ̀ náà lọ́dún tó kọjá òun béèrè lọ́wọ́ Rónkẹ́ Òṣòdì Òkè pé ṣé kóun jáde láti wá tako ọ̀rọ̀ náà wípé kò sí òótọ́ ọ̀rọ̀ nínú ọ̀rọ̀ náà ṣùgbọ́n Rónkẹ́ ní kóun má sọ̀rọ̀ kóun máa wòran. Ó wá ní ká náà tún sọ̀rọ̀ nígbà náà ni Lizzy ò tún ní máa tún ọ̀rọ̀ náà sọ lọ́dún yìí. Ìjọba Lande òṣèré ilẹ̀ wa tó máa tún ṣeré kéékèèké ti gbéná wojú Ṣẹ́gun Ògúngbè o lórí ọ̀rọ̀ owó. Ìjọba Lande sọ pé owó tó tó mílíọ̀nù mẹ́wàá náírà lòun fi yaṣẹ́ náà tóun sì kówó náà fún Ṣẹ́gun Ògúngbè ṣùgbọ́n nígbà táwọn fẹ́ yaṣẹ́ ni wàhálà bá bẹ́ sílẹ̀ táwọn òṣèré sì sọ pé àwọn kò rí owó oúnjẹ gbà àti pé tí kì í bá ṣe pé ọlá àjọṣepọ̀ tó wà láàrin àwọn ni àwọn bá ti fokóore sílẹ̀ ṣùgbọ́n ọgbọ́n lòun fi yanjú ọ̀rọ̀ náà. Ó ní nǹkan tí mo lè ṣe ṣùgbọ́n mo dákẹ́ nítorí ọ̀wọ̀ àti àpọ́nlé tí mo ní fún yín. Gbogbo àwọn òṣèré ta fẹ́nu kò sí wípé máa wà nínú eré náà ni ẹ kò lò. Nígbà tí mo béèrè ìdí tí wọn kò fi lò tẹ́ ẹ kò fi lò wọ́n àwa wí lóríṣiríṣi lẹ fún mi. Báyìí ni ìjọba Lande ṣe sọ. Ó sọ pé bùrọ̀ Ṣẹ́gun àgbàlagbà ni yín ẹ ti bẹ̀rẹ̀ iṣẹ́ títà kí n tó ní lọ́kàn wípé máa ṣiṣẹ́ náà. Nígbà tí ẹ bẹ̀rẹ̀ mo sì wà lábúlé níbi tí mo ti ń fi pátá ṣeré kiri. Nígbà tó di ọjọ́ kejì ta ti ṣe ẹ sọ pé owó sì tún èyí tó yà mí lẹ́nu torí àwọn tèmi bíi Yẹmí Ẹlẹ́ṣọ̀ bàbá tí àtòkèlè ní a kó sínú eré náà àwọn wọ̀nyí àwọn èèyàn mi ni wọn ò sì gbowó lọ́wọ́ mi yàtọ̀ sí owó òtẹ́ẹ̀lì tí mo san. Lọ́jọ́ kẹta kò sí ẹ́dítọ̀ tí mo sì sọ fún yín pé mo fẹ́ kí iṣẹ́ náà tètè jáde. Lẹ́yìn tá a yaṣẹ́ tán mo sọ fún ẹ́dítọ̀ pé ká pàdé ṣùgbọ́n ó jẹ́ ìyàlẹ́nu mọ́tò sọ pé òun ò tí ì bẹ̀rẹ̀ torí pé ẹ kò fóun ní ẹ̀rọ tí wọ́n ya eré sí àti pé òun pè yín ẹ kò gbé aago. Gbogbo owó tẹ fẹ́ gbà ni mo san tí mi ò sì jẹ yín ní kọ́bọ̀. Àwọn ikọ̀ yín gan ògbéré náà sórí ìkànnì wọn láti polówó eré náà. Ṣé mílíọ̀nù mẹ́wàá náírà wá jẹ́ ọmọ kékeré owó ni? Àwọn ọ̀rọ̀ yìí ni ìjọba Lande sọ láti sọ ohun tó da òun àti Ṣẹ́gun Ògúngbè pọ̀